tó dùn tó yẹ ká láfẹ́ ayé ó ti mọ́ gbáfẹ́. mo mọ̀lé ọlá ńlá tọ́lá gbé jura wọn lọ. mo ti màgbàlá ńlá tó tó kòkó sáré ká. ibi tó tutù bí ewé tí dòládó tí gbogbo ọlọ́lá ti ń ṣe fàájì. nǹkan ju nǹkan lọ ilẹ̀ ìlérí níbi tí mo fẹ́ ròyìn rẹ̀ fáráyé. JOLAC Hotel and Suite ni mo fẹ́ polongo. mi ò rò pé mo polówó òtẹ́ẹ̀lì rí. mo débi tó yani lẹ́nu ní wàláì tàláì. ẹ̀yin ti rí bí òjò ti ń dárọ̀ ní yàrá rí kọ́. tó bá jọ yín lójú tó dàbí ìyanu ọ̀yá ẹ jẹ́ ká jọ lọ. ẹ jẹ́ ká jọ lọ sí JOLAC Hotel ládó kẹ́ ẹ wá wo àràmọ̀ǹdà ṣáwà nílé ìwẹ̀. òkun ń bẹ ọ̀sà ń bẹ alagbalúgbú omi ń bẹ ní JOLAC Hotel tó mọ́ lónó. afẹ́ jẹ afẹ́ mu ò ní di ká mọ́ sákiri. ẹ̀yin ẹ wá sí JOLAC Hotel kẹ́ ẹ lọ járọ akéwì ládó Èkìtì. gbogbo kìràkìtà kìtàkìrà gbogbo kìràkìtà kìtàkìrà ẹ̀dá láyé. gbogbo húlàhúmọ̀ gbogbo ìgbòkègbodò gbogbo pákáleke gbogbo mo fẹ́ dogún mo fẹ́ dọgbọ̀n ló ń fẹ́ sinmi. ẹ̀dá tó ń ṣiṣẹ́ déédéé tọ́lọ́run mi dá lọ́lá ó yẹ kó lásìkò gbádùn. tá a bá wá ṣiṣẹ́ owó tán tólúwa mi jẹ́ akọ́rọ̀ ọ̀hún jọ ẹ jẹ́ ká mọ̀ sinmi. ó yẹ ká lọ sílé ìtura ni ká lọ tura. gbogbo arìnrìn-àjò tó bá fòru wọ̀lú ó yẹ kó lọ síbi ààbò wà. Ológundúdú mo lọ sádó Èkìtì mo débi ìtura. ìròyìn ni mò ń gbọ́ sáá wípé òtẹ́ẹ̀lì kan ń bẹ ládó Èkìtì tó yàtọ̀ sí gbogbo gbàrọ̀gùdù. mo mójú mi débẹ̀ mo wà wòyanu. oorun ọjọ́ kan ni mo fẹ́ sùn àfìgbà tí mo lọ́jọ́ mẹ́fà ń bẹ̀. JOLAC Hotel and Suite jòjò JOLAC Hotel nífàlẹ̀ gànládó. ó lè pẹ́ tó ti ń lọ sún òtẹ́ẹ̀lì kiri. ìwọ ti ẹ̀ gbìyànjú kó o dé JOLAC Hotel ládó. láyé kò tún nílé lọ síbòmíì. Ìlàwẹ̀ road ní JOLAC Hotel wà nífàlẹ̀ gànládó. tí wọ́n bá ti bèrè ilé rédíò táyé fẹ́lẹ́ kọ́ sádó. wọ́n ti débi tí wọ́n ń lọ. JOLAC JOLAC Hotel ibi táyé jíjẹ́ pin sí ni olórí gbogbo òtẹ́ẹ̀lì. JOLAC Hotel ibẹ̀ làwọn èèyàn ńláńlá ti ń pàdé jàǹdùkú ni wọn fààyè gbà. lọ́kọláya pẹ̀lú àwọn ọmọ wọn lè wá ṣeré létí omi. àtọ́ba àtìjòyè àtàwọn ọ̀tọ̀kùlú ni wọ́n máa ń gbádùn níbẹ̀. oríṣiríṣi yàrá ló ń bẹ níbẹ̀ gbogbo ẹ̀ pátápátá ló lọ́yẹ́ nú. ẹ lè gba 2 bedroom flat nínú òtẹ́ẹ̀lì wọn. tí wọ́n bá ń pariwo ọyẹ́ jura wọn lọ. àwọn air condition wọn ò lẹ́gbẹ́ ńṣe ni gbogbo yàrá ń kú rìrìrìrìrìrì. kíní bolo kéjì bolo pàmbolo ń bokùn. eré ọmọdé là ń ṣe. ẹ wá bá wa ṣeré òṣùpá ní JOLAC Hotel. àyíká tó mọ́ tónítóní tó dákẹ́ minimini tí ò sí nǹkan kan tí ń pariwo. gbogbo òṣìṣẹ́ wọn ló ní tẹlifóònù kò sẹ́ni tí ó kanlẹ̀kùn mọ́ ọ lórí tó bá wà níyẹ̀wù. tẹ́ ẹ bá dé JOLAC Hotel ẹ tún lè béèrè fún rúmà palọ̀ tó ní kíṣìnì tó nílé ìdáná. oríṣiríṣi oúnjẹ ló wà nínú òtẹ́ẹ̀lì wọn. yàrá olójúlé kọ̀ọ̀kan ń bẹ mo ti sọ ṣáájú irú JOLAC Hotel ìlú Amẹ́ríkà ló wà. gbogbo yàrá ló ní tẹlifíṣàn ńláńlá. ẹ lè wo sinimá òyìnbó ẹ tún lè wo fíìmù àwọn ànàgó. bẹ́ẹ̀ mú sinimá wá ẹ lè wo fídíò ní yàrá wọn. ọ̀fẹ́ léré bọ́ọ̀lù ọ̀fẹ́ ni wrestling ẹ tún lè wo Indian fíìmù níbẹ̀. àwọn ibùsùn tó ń bẹ ní JOLAC Hotel kì í ṣe bẹ́ẹ̀dì tí wọ́n ń sùn lórí ẹ̀ tára ń roni. ẹ wo yàrá ibi tí wọ́n ti kó wọn wá ẹni tó níbẹ̀ ló lè sọ. àti mattresses àti pillows oorun rọrùn lọ́bádé. aṣọ tí wọ́n ń tẹ́ sórí bẹ́ẹ̀dì ẹ lè rí wọn rà lọ́jà. ẹ wá ra ìgànná tó ń dán bíi wúrà tó ń dán gbìnrín. tọ́lẹ́ẹ̀tì tó ń bẹ ní yàrá kọ̀ọ̀kan ó dáa ju odindi yàrá tí ń bẹ lóòtẹ́ẹ̀lì míì lọ. confirmation lọ̀rọ̀ mi ń fẹ́ ẹ lọ sí JOLAC Hotel nífàlẹ̀ gànládó Èkìtì. Wi-Fi internet connectivity ọ̀fẹ́ ni. ẹ lè dé JOLAC Hotel kẹ́ ẹ mọ̀ wá nẹ́tíwọ́ọ̀kì kiri láyé ń bí kọ́ o. wọ́n ní irinṣẹ́ alágbàfọ̀ lọ́dọ̀ wọn. bẹ́ẹ̀ bá fẹ́ kí wọ́n sáré bá yín fọṣọ déédéé ni. wọ́n ń fọṣọ wọ́n ń lọṣọ wọ́n ń bá ní ka sínú ọ̀rá wọ́n lè bá yín fọ fìlà pẹ̀lú gèlè. 24/7 ní power supply. àwọn dúró tó pátápátá ni. mo ò gbójúlé náà nẹ́pà jẹnẹrétọ̀ wọn kì í pariwo. JOLAC Hotel kò sí nínú alábọ́dé òtẹ́ẹ̀lì
tí wọ́n ń pa jẹnẹrétọ̀ lóru olúwa dá wọn lọ́lá tó tóbi wọn kì í fi kẹ́ẹ̀gì wá dísù kiri nílé epo night club ń bẹ ní JOLAC Hotel àyè ń bẹ tẹ́ ẹ bá fẹ́ jó disco níbẹ̀. mi ò mọ̀ bóyá mo ti sọ̀rọ̀ nípa swimming pool adágún odò tó mọ́ tónítóní swimming pool tó ní life jacket wọ́n tún láwọn tó ń dúró tọmọ wẹ́wẹ́ létí omi ìjàmbá kankan ò lè ṣẹlẹ̀ sẹ́ni tó bá kán lùdò ní JOLAC. ó yá ẹ jẹ́ ká lọ sí JOLAC Hotel ẹ jẹ́ ká lọ ṣayé ibi ìfọ̀kànbalẹ̀ tí mọ́tò aṣọ ènìyàn kankan ò lè sọnù. ṣé bá a ti rẹ́ni tó gbé mọ́tò lọ sóńtẹ́ẹ̀lì tó sì fẹsẹ̀ rìn wálé rí àti róńtẹ́ẹ̀lì tájínigbé ti pààyàn sọ́rùn wọn. oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ńláńlá tó burú ló mú òtẹ́ẹ̀lì bà gbogbo èèyàn lẹ́rù. ẹ wá yọjú sí wa ní JOLAC Hotel kẹ́ ẹ wá wo onírúurú facilities tí ń bẹ níbẹ̀ tó lè mọ́kàn àlejò balẹ̀ dẹ́dẹ́. ọlọ́dẹ ń bẹ tọ̀sán tòru ni ààbò tó dájú ń bẹ ní JOLAC Hotel wọ́n ní security men tó pọ̀. ẹ lè pè wọ́n lórí fóònù 070-841-887-92 070-841-887-92. JOLAC Hotel Ìlàwẹ̀ Road ní Fálẹ́gàn Ládó òun nìkan lòtẹ́ẹ̀lì tí mo mọ̀ tí mo lè rẹ́kọ́mẹ́ǹdì fún gbogbo àlejò tó fẹ́ wá sádó ẹni tó ń gbé ládó tó fẹ́ lọ gbádùn òtẹ́ẹ̀lì ibẹ̀ ni ẹ lọ. ẹ ti ẹ̀ gbìyànjú sun oorun ọjọ́ méjì péré kẹ́ ẹ wá fún mi lábọ̀ ká sọ̀rọ̀. ẹlẹ́gbẹ́jẹgbẹ́ bó ti wù ká ẹ pọ̀ tó JOLAC Hotel ó ní yàrá tí ó gbà yín lálejò sí oríṣiríṣi ọtí wà lóńtẹ́ẹ̀lì wọn bẹ́ẹ̀ tún fẹ́ ṣe exercise wọ́n ní GYM níbẹ̀. ara nọ́mbà wọn rèé o 081-312-23029 081-312-23029. wọ́n ní ká páàkì tó dúró déédéé tó fi ní lọ́kàn balẹ̀ ààbò tó nípọn ló ń bẹ fún mọ́tò níbẹ̀ ìbẹ̀rù òsì ẹ wá sinmi ẹ wá nàjú ẹ wá jayé ẹ wá sun oorun ayọ̀ lọ́dọ̀ wọn. gbogbo ẹni tó bá ní ṣíṣe ládó ẹ tètè wá rí wọn sílẹ̀ kọjọ́ ìnáwó tó dé. ẹ wá rí wọn ẹ sì tún lè pè wọ́n lórí fóònù wọn pé ẹ fẹ́ gba rúùmù níbẹ̀. àwọn òṣìṣẹ́ wọ́n dáa púpọ̀ wọ́n mọ̀ ká àlejò wọ́n kóni mọ́ra. ọmọlúàbí làwọn tó ń ṣiṣẹ́ nílé iṣẹ́ wọn kì í jalè wọn kì í rojú kókó wọn kì í tijú mọ́ kọ́sítọ́mà wọn lọ́ọ́yàyà dójú àmì. ẹ tún wá gbọ́ nọ́mbà wọn rèé o 070-407-04247 070-407-04247. another number lélẹ́yìí tí mo ṣẹ̀ṣẹ̀ pè tán ó ti ń lọ síbi láì mẹ́ta tẹ́ ẹ ti lè gbá wọn láago. JOLAC Hotel òun ni the best hotel ní gbogbo ìpínlẹ̀ Èkìtì. JOLAC JOLAC Hotel and Suite Ìlàwẹ̀ road ló wà ní Fálẹ́gàn. ilé rédíò táyé fẹ́lẹ́ kọ́sádó ẹ máa bọ̀ níbẹ̀ ibẹ̀ ni ẹ ti wá sinmi. àti ná gbàrà àti ná gbòòrò àtòjúbọlé ni wá àmọ́ bí ọbẹ̀ gbẹ́dùn jura wọn lọ. JOLAC Hotel ilé ìtura ìgbàlódé ni ilé onífàájì. àyíká mọ́ tónítóní àwọn òṣìṣẹ́ dúró wámúwámú. gbogbo òyìnbó tó ń wá sípínlẹ̀ Èkìtì ibẹ̀ ni wọ́n ń lọ. àwọn ẹni pàtàkì olóṣèlú olùṣòwò òṣìṣẹ́ ọba ni wọ́n yan bẹ̀ láàyò. ìròyìn ò tá fojúbà ẹni tí ò débẹ̀ ò lè màrà tí wọ́n ń dá. ká pe ni ká jẹ́ ni káwọn òṣìṣẹ́ ó dáni lóhùn lọ́gán ni wọ́n fi gborí lọ́wọ́ òǹtẹ́ẹ̀lì gbogbo. ká tó ṣe ní èjì ìṣẹ́jú ohun abáńfẹ́ ti wà ní tábìlì. ẹ lè gbàgbé ẹrù sínú rúùmù kó sọnù. ọjọ́kọ́jọ́ tẹ́ ẹ bá dé ohun tẹ́ ẹ gbàgbé wọ́n gbé fún yín lódindi ni. ìfọ̀kànbalẹ̀ àtààbò àtàpọ́nlé ń bẹ ó ń bẹ fàlejò àti gbogbo ẹrù tẹ́ ẹ bá kó wọnú JOLAC Hotel. nọ́mbà wọn rèé o 070-841-887-92 070-407-04247 081-3122-3029. tí wọ́n bá bí yín
béèrè wípé ta ló kọrin ewì sínú àwo kẹ́ ẹ sọ wípé Kúnlé yín ni Kúnlé yín ni èmi Kúnlé Ológundúdú ọkọ sọ́jà ọkọ òṣèlú ọ̀kan ṣoṣo ọmọ líle tó dù àbí ló polówó JOLAC Hotel l'Adó Èkìtì